Àṣàkẹ́ mo tún ti gbé borùn dé, mo fẹ́ lọ rèé kéyìn àtàtà. Ṣẹ̀rífọ́tù Fọlákẹ́ Àyọ̀ níṣẹ́ bí wọ́n ni mo wá kí. Mọ́mọ́ Nurudeen mọ́mọ́ ni mo ta láì. Bọ́ sí gbangba wálíà, wá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu mi ò nílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Happy birthday to you. Abilọ́yàn ni ara àròdò àbìrún ọmọ lọ́yẹ́ mo yan àjíbọ̀kè. Pẹ̀lẹ́ àyà wọn nìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn ṣe bí torí rẹ̀ ní ṣe ń ké tantantan. Ọmọ Tìjání o, happy birthday to you. Kéèyàn ó tó pé 50 years ojú ti rí tó ojú ti rí tó ojú rẹ̀ wá ní ríbi nílé ayé òun kú ọdún. Mo bá wọn dá sọ́dún ọjọ́ 17 oṣù kẹwàá lọ́jọ́ tán bí ọ̀hún sílé ayé. Ọjọ́ ọmọ ní ìgbàgbé ní ọjọ́ tí gbogbo ayé ń ṣe gbẹdẹmukẹ òkú ọdún. Wẹ́rẹ́ ọmọ ti pé 50 years náà nù. Mo bá wọn dá sọ́dún àjànàkú kọjá ọmọ orí nǹkan fìrí bá bá rẹ́rìn kápá rẹ́rìn bá bá rẹ́ni tó làbújá tó lájìjá tí òun sì bá jù ìlú ẹ̀jẹ̀ ká ń kúrú wọn kú ọdún. Mo kí ọ̀hún kú ọdún. Akíkanjú ni ọ́ láàrin obìnrin ńlẹ́ o. Èèyàn pẹ̀lẹ́ oníwà tútù bí àdàbà ṣe bí torí rẹ̀ ní sẹ́ńsà gbàjà òkú ọdún. Ṣẹ̀rí o, aya wọn nìbàdàn aya Ṣọlá dákun ṣe Ṣọlá ń bẹ nílé ṣeun rebi kankan pé ó wá yọjú sí mi kó ṣe bí ọ̀hún mákin. Pẹ̀lú Abilọ́yàn ni wọ́n já ara ròdò abirun. Ọmọ bo níjó yẹ́yẹ́rù bá níbi wọ́n gbé ń bomi sáyà bá lẹ́nu. Ayọ̀ níṣe bí torí rẹ̀ ní ṣe ń ké tantantan. Ọmọ Tìjání o, ọmọ Tìjání dákun gbéra ńlẹ̀ ọ̀dìdẹ ó yá ṣe bí ọ̀hún mákin. Jẹ́ ń bá ọ̀hún délé ní kí á mú sá. Àṣàkẹ́ lèmi jẹ́ mo mọ̀ kí àwọn bàbá tó bí ọ̀hún lọ́mọ gangan ilé yá. Ọmọ lọ́bọ̀ ọ̀bẹ̀jú, ọmọ jẹ́ ní owó sinmi. Ọmọ bá ṣiṣẹ́ àlówó, ọmọ bá ṣiṣẹ́ àlówó lọ́wọ́. Ọmọ káwúkú ṣiṣẹ́ kọ́rọ̀ ọwọ́ di púpọ̀ lọ́ba. Ọmọ òpé onílù orò, ọmọ ayá tí fi kú pẹ̀mú ọmọ kéǹgbé já, ọmọ kéǹgbé so. Ayọ̀ ní ọmọ kéǹgbé sẹ́kùn ẹnu mi dẹ̀rẹ̀. Kéǹgbé kúdùkúdù orí ọ̀pẹ wọn yìí ń kọ́. Ohun funfun ní bẹ́ẹ̀ ohun funfun ní bẹ́ẹ̀ níjà ọ̀jálá. Ọmọ bá kú lọ́yọ̀ ọ̀lẹ́ ẹ̀mọ́ gbé mi rọ̀yọ̀ òde tí mo dájú tí mo mú sáwọ́ tí mo ṣe dìde aṣọ mi pèlè mọ́ lọ́fà. Àgùnrẹ̀mí ẹ̀mọ́ fàgùnrẹ̀mí lẹ́kún. Ayọ̀ ní o, nílé bàbá tó bí ọ̀hún lọ́mọ ta ló fẹ́ fẹ́ràn fífín bọ́ ọmọ ọba lẹ́nu. Pẹ̀lú ọmọ ọba ńlá tó jọba lọ, ọmọ ọba lọ́yàn ọmọ olóye tó jọba bòmí lọ. Mo kí ọ nítòwó nítọmọ onílò ní jẹ́. Ṣẹ̀rí dákun mọ́ dàgbọ̀njọ̀gbọ̀njọ̀ ọmọ lọ́yẹ́ mọ́yìn. Aya wọn nìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ọmọ àjẹ̀gbín yọ ọmọ àjẹ̀gbín jẹ ìkara wọn máa fi ìkara wọn fọ́ orí mu. Omi ẹlẹ́yẹ ńlẹ́ ní gbogbo láyípo yín mu. Omi àṣejìrẹ́ làbùmùbù ẹnilẹ̀ Ìbàdàn ìlú Òjó, ìlú Ògúnmọ́lá, ìlú Bíkúnlé òun lódògbò kẹrìírí lójú ogun àwọn lówó kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ìṣọ̀lá o, ọmọ Lágẹ̀lú ni wọ́n ẹ̀ dákun ẹjọ́ ogun ó rọra sinmi tó rántí ní togun làákò Ìbàdàn. Àkíwáyé ká má lárùn kankan lára, ìjà gbòòrò lárùn Ìbàdàn. Ìṣọ̀lá o, ọmọ Ìbàdàn. Ǹbádélé àǹrólú o, ǹbádélé àǹrólú. Òjò ló rọ̀ tí ò dá o, ǹbádélé àǹrólú. Ní Mọ́tàlá nǹkan ṣe ń bẹ lálàáfíà ara ṣára gbogbo wọn lé. Ẹ dákun ẹ bá ń kí Nurudeen ẹni mo wà délé. Ayọ̀ ní òun kú ọdún, ó sì kú ìyèdùn. Àṣeṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn ìmọ̀ṣe nínú ọ̀la nínú rẹ gbogbo. O ní báwọn náà jà wéréwéré, o ní báwọn náà jà wàràwàrà láéláé àgàrà ò ní dá ọ. O ní báwọn gbélé wòran òde, wọn ò ní dáràn kí wọ́n pé wọ ni. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, ìran ọbẹ̀ níbẹ̀ ṣọ náà wà níjọ nǹkan jukú láéláé. Ìta gbangba lábẹ́wé àǹjílé kége. O ní rẹ̀lẹ̀ ọ sì mọ̀gá ni iléeṣẹ́ rẹ̀ wà ní jóná. Ọkọládé òun rẹ̀ ẹni adé orí rẹ̀ òní sí bọ́lágbára Ọlọ́run ọba. Tó bá tún dìwò yá mọ́dún kí n rí ọwọ́ bí ìran ni. Ayọ̀ ní òun kú ọdún o. Àṣàkẹ́ ọ̀la lèmi jẹ́. Abilọ́yàn ara ròdò abirun. Mo fẹ́ wọn lọ́fà ọmọjọ nílé ọ̀la lọ́mí ọ̀hún máa bíṣu dára gbadá o. Ọ̀kẹ́ wọn lọ́fà àbì díyọ mẹ́nu. Ó tún dìjọ́ mi ọjọ́ rẹ̀.